Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila èyí mẹ́ta fò sálẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáré bí kẹ́tì. Ajá ọbẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Oúnjẹ òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó mu tí bàbá mi mú kọ. Ṣé bómi gbóná ní gbogbo àjọ ń rìn? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Sótán. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Ẹ̀wù òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó wọ súùtù, bàbá mi wọ kẹ̀mbẹ́. Ṣé báṣọ ni gbogbo wa jọ ń wọ̀? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Orin good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Ijó òyìnbó kì í ṣe ti bàbá mi. Èyìnbó jó breakings máa yára ju bàtà. Ṣé bẹ́sẹ̀ ni gbogbo wa fi túlẹ̀? Àjọ bẹ̀ láṣẹ díẹ̀ ló lè o. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Good morning, sir. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, adúpẹ́ mo gbóyìn wò. Ibi mbáre máa yára gbé ilẹ̀ mi lárugẹ. Ẹlẹ́yìn òní tìjú ọmọ ní fọwọ́ òsì ju ẹlẹ́wà. Ẹlẹ́yìn òní fi síbi jẹyọ, wọ́n mọ̀ fi ìrẹ̀lẹ̀ kẹ́ni ó bá jù ní lọ. Ẹbí mo ra àwọn èèyàn mi, máa yára sọ èdè mi sí. N ò ní máa dìbò fún ẹ, mo nífẹ̀ẹ́ èdè mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi. Àwọn èèyàn mi ti dára tó. Ibi orí dá mi sí ni mò ń gbé o. Èdùà ó mọ̀ ṣe. Good morning, Èdùmàrè. Adúpẹ́ mo gbóyìn wò. Good morning, Èdùà. Adúpẹ́ mo. Ẹ káàbọ̀ sí orí ètò yìí. Teletribe bí à ń pè bí. Ẹ má ṣe bínú gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Kingdom TV. Ogun tí wọ́n gbé ti ilẹ̀ Yorùbá, tán gbé tọmọ Yorùbá náà ni wọ́n sì ń gbé ti Yorùbá Kingdom TV. Tán bá ti gbókọ Yorùbá, inú burúkú á sì máa bí wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n fi dá yín lójú wípé ojú tó bá ti mọ́ báyìí la fi ń jẹpo, ìran ilẹ̀ tó mọ́ la fi ń jẹyọ̀.
ojúmọ́ kan ò wá ní mọ́ kàkìtàn má tọrẹ, ibi gbogbo tí ẹsẹ̀ rẹ bá tẹ̀ lónìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, Olódùmarè yóò gbà á fún ọ ní ìní. Ẹnu mi ti dàṣẹ nítorí pé gbogbo ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde kì yóò padà sí ọ̀dọ̀ mi ẹ̀rí gbèmí láì jẹ́ pé ó ṣe èyí tí mo rán wọn. Orúkọ tèmi ò yípadà, Àròpọ̀re lèmi ń jẹ́, gbogbo ayé ló mọ̀ mí sí pé n bá ti wí màá sì sọ pé àyọkúrò òbí lọ́dọ̀ tiyín lágbára lọ́wọ́ Olódùmarè. Ibi ó kéré ó pọ̀ kò ní bá wa, kò ní bọ́mọ, kò ní bẹ́bí, kò ní bálé, kò ní bá ẹnikẹ́ni tó bá fẹ́ wa fẹ́ rere. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ bàbá Àròpọ̀re, mo bẹ̀ yín ni kí n bá lè máa mú irú àwọn kétí wa má bàa di sí nǹkan tí ń ṣẹlẹ̀. Ẹ bá mi gbìyànjú kẹ́ bá mi subscribe sí channel ti eléyìí, kẹ́ sì bá mi fi like yẹn sí, kẹ́ sì fi ránṣẹ́ sí ọkùnrin kan tàbí obìnrin kan tó bá fẹ́ràn ìlú ẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti fẹ́ràn ìlú yín. Ojú ò ní tì yín, ẹ̀yin èèyàn tí ẹ ti darapọ̀ mọ́ mi lónìí, ìbànújẹ́ ayé ó kéré ó pọ̀ kò ní kángun sí kálukú wa. Ẹ má ṣèbínú, ẹ rí i pé fídíò yẹn ó ń tọ sókè, ó ń tọ sísàlẹ̀. Mo ti ṣe, mi ò mọ ohun tó ṣe é, mo mọ̀ pé méjì ló máa ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Either kó jẹ́ pé nẹ́tíwọ́ọ̀kù bó ṣe rí nìyẹn, ojú ò ní tì wá o. Mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ pẹ́ òkun. Ọpẹ́ olóore mi àdá ìdátán, ọpẹ́ olóore mi àdárèrè arè lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń ṣùgbà ètò tí ó jẹ́ ti ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Ẹ jọ̀ọ́ tí ẹ bá ti darapọ̀ mọ́ mi, tí ẹ bá ń gbọ́ ohun tí mò ń sọ, ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi, nítorí pé fídíò yìí bóyá ń tọ sókè tó ń tọ sísàlẹ̀, ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo rí kinní kan lónìí tí àwọn ará òkè ọya kọ, mi ò fẹ́ jáde lónìí láti ṣe ètò. Ṣùgbọ́n nǹkan tí àwọn ará òkè ọya tí wọ́n kọ yẹn ó jẹ́ n tó bà mí nínú jẹ́, kò dẹ̀ tún bà mí nínú jẹ́ náà. Ó dàbí ìgbà tá a bá sọ nǹkan kan ń bẹ tí ó ṣókùnkùn sí ojú àwa ọmọ Yorùbá tó sì dàbí ìgbà tá a bá sọ wípé à ń fojú kékeré wo nǹkan tí Yorùbá ń dojúkọ, àbí kí n pé àwọn èèyàn wa à ń fojú kékeré wò pé kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, èmi ló kàn ni, èmi ò kàn mí ni, ìwọ ló kàn ni, kò kàn ọ́ ni. Lábẹ́ bó ti wù kó rí, ohunkóhun tí ì bá wù, tí ì bá jẹ́, ohun tí èmi mọ̀ ni wípé can we survive this? Nítorí ìdí tí mo fi sọ wípé ṣé a lè bọ́ nínú làásìgbò yìí, ó yé èmi o, ó lè má yé wa, ṣùgbọ́n tí n bá wọnú ètò yìí lọ dáadáa, ẹ mọ nǹkan tó jẹ́ kí n béèrè ìbéèrè pé ǹjẹ́ a lè bọ́ nínú làásìgbò yìí báyìí? Can we survive this? Can Nigerians survive this? Can this woman survive this? Can this man survive this? Can I survive this? Can you survive this? Àwọn kan sọ pé yes, of course, in Jesus' name we go survive. Yeah. Ó dáa, mi ò ládùúrà ò dáa, ẹ má ṣì mí gbọ́, torí àwọn kan tí ń bá ti sọ̀rọ̀ wọn ní ó sì pẹ́ lára ẹ̀ nínú iṣẹ́ Ọlọ́run, nígbà kan owó kan kókó bàbá aṣáṣu, ẹ wo bó ṣe kólẹ̀kẹ̀ sọ́wọ́, ẹ wo bó ṣe dé fìlà bí fìlà wọn kíní. Bẹ́ẹ̀ ni, ohun tó bá rí ní kẹ́ ẹ wí. Èmi ò lè wá so táì mọ́rùn nítorí pé mo fẹ́ lo àṣà aláṣà, àṣà tèmi yẹn ni màá gbé lárugẹ. Torí àwọn kan gbàgbọ́ pé ẹni tó bá ti fìlẹ̀kẹ̀ sọ́wọ́ ó wà nínú ẹgbẹ́ kan ni. Ẹgbẹ́ méjì lèmi tiẹ̀ wá rí pé ìkan ni, so bó ṣe jẹ́ nìyẹn. Nǹkan tí èèyàn bá gbàgbọ́ ó yẹ kó dúró tì í. So téèyàn bá ń sọ̀rọ̀ nígbà míì, in Jesus' name I reject it, fine, you reject it, but nígbà mo sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé n tí ń bọ̀ wá ṣẹlẹ̀ agbára wa ò ní ká. Àwọn kan sì pètòpèrò ńgbà náà wípé Bọ́lá Ahmed Tinubu pé ó máa kú, kò lè ṣe. Ọlọ́run tèmi sì ń sọ fún mi pé rárá, kì í ṣe nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn, kò lè kú. Ọ̀rọ̀ ikú kọ́ ló wà nílẹ̀ yìí. Ọlọ́run sì ń sọ fún mi nígbà náà pé yóò padà dé ipò ọ̀hún, ṣùgbọ́n ìkìlọ̀ tá a wá fún kó tẹ̀lé ní pàtàkì. Ṣé rí, tá a bá wo sàkún lọ, ká wo àwọn ayé ìgbà kan wá sí ayé ìgbà kan tó bírú wa yìí, ayé ìgbà tá a mọ̀ tán kọ sínú ìwé ìtàn. Ẹ má jẹ́ a sọ̀rọ̀ Bíbélì àbí nǹkan, àwọn ìtàn tá a ti gbọ́, tá a ti kà.
Bí olórí kan bá ti wà, ìbáà jẹ́ ládùúgbò, ìbáà jẹ́ nínú ẹbí, ìbáà jẹ́ ní community ni, ìbáà sì jẹ́ nínú ibikíbi tó wù kólórí yẹn wà, ìbáà jẹ́ local government ni o, ìbáà jẹ́, tí olórí ọ̀hún tó bá ti ní àwọn èèyàn lára, ẹ jẹ́ ká wo àwọn tó yí i ká, tàbí tí olórí yẹn bá rọ àwọn èèyàn lọ́rùn, ẹ jẹ́ ká wo àwọn tó yí i ká. Òhun ni mo sì sọ ńgbà náà pé kí Bọ́lá Ahmed Tinubu kó wo ọ̀tún, kó wo òsì. Kì í ṣe èèyàn kan ní í ṣe ìjọba o, kò sì ṣeé ṣe kéèyàn kan ó dá ṣèjọba, kò ṣeé ṣe. Bóo ló ṣe fẹ́ ṣe é gan? Ọ̀nà wo ló fẹ́ gbé gbà tó fẹ́ dá ṣèjọba? Nítorí náà ńkọ́, Bọ́lá Ahmed Tinubu ó kó àwọn kan yíra, àwọn tó sì kó yíra yìí, àwọn gan ni ọ̀tá tóun rò pé Lagos boy làwọn yẹn jẹ́. Wàá ba tiẹ̀ jẹ́ ni. Àwọn tí Bọ́lá Ahmed pè ní Lagos boys tó kó yíra yìí, wọ́n wá destroy ìjọba yẹn, wọ́n wá dojú ìjọba ẹ̀ bolẹ̀ ní pátápátá. Nǹkan táwọn Lagos boy wá ṣe fún nìyẹn. Ṣùgbọ́n kí Tinubu fún ara ẹ̀ kó tètè ya pokírí mọ́ra, kó wò ó pé kó tẹ́tí sí igbe tí àwọn èèyàn ń ké. Nítorí pé ipò agbára ó máa ń ṣàṣìṣe tó pọ̀, ó máa ń gùnyàn ni. Ẹ rí wí pé ipò agbára yẹn gun Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ pé ó gbàgbé wí pé òun kọ́ lòun yọ subsidy. Ọjọ́ àkọ́kọ́ tí wọ́n máa búra fún Tinubu mu wà ní Nàìjíríà, subsidy is gone. Èmi náà fara gbá ńgbà náà. Gbogbo àwọn nǹkan bẹ̀rẹ̀ sí ń lọ sókè gbagbagbagbagbagbagbagba. Síbẹ̀síbẹ̀, ọmọ olódó idẹ, ojú tó yọbọ́ tí ò fọ́, kò ṣàkíyèsí. Ìlú gángan ná máa fi ń báwọn ọba sọ̀rọ̀, gàngán, kó o wẹ̀yìn ẹ wò. Síbẹ̀ ọmọ olódó idẹ kò wẹ̀yìn ẹ̀ wò. Ṣẹ rí béèyàn bá ṣèjọba bí irú eléyìí, tí nǹkan bá ti bàjẹ́ kọjá bó ti yẹ, n tó yẹ kí Bọ́lá Ahmed Tinubu ṣe ni wí pé kò sí n tó sọ pé kó má máa pe town hall meeting. Kò sí nǹkan tó sọ pé kí transparency ó má sí. Kí ní ń bẹ nínú NNPC? Kí ní ń bẹ, kí ní ń ṣẹlẹ̀ lápá bíì? Kí ní ń ṣẹlẹ̀ nígun ibí yìí? Àwọn tó yẹ kó wá fàbọ̀ fún Bọ́lá Tinubu, irọ́ ni wọ́n ń fun. Ẹ̀ ń tẹ̀lé protocol tó jẹ́ pé Nàìjíríà fún ara ẹ̀, àwọn tẹ́ ẹ kó yíra wọn ò tẹ̀lé protocol, ṣùgbọ́n wọ́n ní kẹ́yin ó tẹ̀lé protocol. Ẹnìkan ń bẹ níjọba Tinubu yìí, ọ̀tá ayé àti ọ̀run ni síjọba Tinubu, ṣùgbọ́n Tinubu ò sì tíì mọ̀ báyìí. Mo sì mẹ́ni ọ̀hún. Ẹni ọ̀hún ló sọ wí pé àwọn tí ń kéde fún òmìnira Yorùbá wí pé kí wọn ó sọ wọ́n ní agbésùmọ̀mí, èyí tólóyìnbó ń pè ní treason, kán fẹ̀sùn treason kán fi kàn wọ́n. Ó wà nílé ìgbìmọ̀ aṣòfin kékeré ńgbà náà lọ́hùn tó jẹ́ olórí wọn ńbẹ̀. Bí Tinubu ṣe bọ́ sípò ló pẹni náà mọ́ra, tó ní kó máa jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún òun. Ẹni yìí ló ń bayé Tinubu jẹ́, òun ló ń ṣì í lọ́nà. Ó wá gbẹ̀san lára Tinubu ni. But can we survive this? Bàbá mi Adémọ́lá, ṣé ẹ wà? Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ojú ò ní tì yín. Ṣé a lè survive ẹ̀? But here is the thing, ṣé ẹ rí téèyàn bá ti ní ọ̀kánjúwà tó
tó ní ìgbéraga kò ní fẹ́ listen sí nǹkan táyé ń wí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ìyá yìí, ẹ ti mẹni tó ń refer sí. Ìṣòro tẹ́gbọ́n wa ní nìí, ẹ listen. The whole idea in APC is that everybody should be serving one man. And if you are not ready to serve that one man, then you are out, so to speak. And that one man is the person who decides who is who, and everybody has to worship him. Everybody has to bring dues to him, and, it's not a political party. It's more like a mafia organization. Very close to him before now. Has he always been like that? Very close to who? The former governor. Which former governor? The president you are referring to. Well, I was never very close to him. Yes, we were together in the Senate. We were together. We fought for the June 12, restoration of June 12, and I was his deputy. But certainly, if the way he treated me when I was his deputy governor was the way you treat somebody who's very close to you, then I'm sorry. I think it leaves much, much, much to be desired. I believe everybody's fed up with APC. What have they done for the people? They have impoverished the people. They have driven businesses away to other countries. So what is the benefit to the other ordinary person? People are starving. Very few people can even afford 1 square meal a day in Nigeria today. Because a lot of people, a lot of people in Lagos have this feeling that APC is synonymous to Lagos, and Lagos is synonymous to the APC. APC is not synonymous to Lagos, and Lagos cannot be synonymous to APC. Just because one person thinks that they have Lagos State in their pocket does not mean to say that APC is synonymous. The whole idea in APC is that everybody should be serving one man. And if you are not ready to serve that one man, then you are out, so to speak. And that one man is the person who decides who is who, and everybody has to worship him. Everybody has to bring dues to him, and it's not a political party. It's more like a mafia organization. You were very close to him before now. Has he? Ìgbésí ayé ọmọ olódò dẹlẹrí yẹn. Béèyàn bá sì ti ń ṣe bẹ́ẹ̀, àmọ̀rí ìbá kú, aráàlú kò kán. Ṣùgbọ́n kókó tí mo fẹ́ fi hàn wá lónìí ni wípé mo fẹ́ ka lẹ́tà kan fún wa tí mo fi ń sọ wípé ọmọ olódò dẹ ó gbọ́ o, kò gbọ́ o. Ṣùgbọ́n second term yẹn kó tó pé, a ò ní kó o pín Nàìjíríà, o ò tiẹ̀ lè pín, agbára ẹ ò gbé. Ṣùgbọ́n agbára tó o fi dá orin tí wọ́n gbé fún wa, táwọn British gbé fún wa, God of creation yẹn, agbára yẹn ń bẹ lọ́wọ́ rẹ, fi dá wa padà síbi tí àwọn baba ńlá wa agree sí, regional government yẹn. Kóníkálùkù lọ máa develop space ẹ̀, kí competitions wá wà. Bí wọ́n ṣe ń ṣe competition ńgbà yẹn, àwọn tòkè ọ̀hún ẹ̀pà náà ń lò ńgbà náà. Àwọn tó wà ní east, igi rọ́bà àti epo tó jẹ́ pé Malaysia tó ti sọ dowó ńsìn. Lọ́dọ̀ tiwa kòkó àti timber, a mọ̀ pé timber ọ̀hún wọ́n ti sọ́ dìdàkudà, ó ti tán. Ṣùgbọ́n à ń lọ tojú mọ́ kòkó wa. Ẹ tiẹ̀ gbàgbé ọ̀rọ̀ epo, torí epo lágbàáyé, ṣé ẹ gbọ́ pé wọ́n ti invent engine tó jẹ́ pé hydrogen ló máa lò, omi ló máa lò nísìn. So ẹ jẹ́ kí n fi lẹ́tà kan hàn wá. Mo ní láti ka lẹ́tà yìí. So kí Bọ́lá Tinubu kó má rò pé wípé ayé lè lọ bí ọ̀pá àbọn, kò possible. Mo sọ kó tó dòní, mo ní wọ́n máa ta máàní lẹ́pọ̀n, wọ́n máa fọ́ ẹpọ̀n ẹ̀. Àwọn kan ń bá mi jiyàn.
ẹ jẹ́ kí n fi hàn wá. No, ẹ jẹ́ kí n ṣe sí ojú bíbá. Sorry. A ní láti wo lẹ́tà yìí, màá kà á ńbí. Tó bá jẹ́ pé ojú wa ò tó, but èmi máa kà á. Ẹ jọ̀ọ́ ẹ bá mi àwọn èèyàn wa wọn ò tíì mọ ojú YouTube yìí púpọ̀, but it's okay. Ẹ ṣáà bá mi fi ránṣẹ́ síta. Ó wà very very important. Ẹ jẹ́ kémi ó kà á lọ́dọ̀ mi ńbí báyìí. Let me read it from here. Orúkọ ẹni tó kọ ìwé yìí, Daily Trust ni ìwé ìròyìn yìí wà. Daily Trust ni mo ti extract ẹ̀. Ìwé ìròyìn yìí, jẹ́ kí n fi hàn wá, òun leléyìí. Tó fìdí n tí mo kà yìí tó fìdí ẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí n fi ẹni yẹn hàn wá. Ó pẹ̀lú ẹni tó jẹ́ Attorney General Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ tó kọ nílé ìwé. Ẹ gbọ́ láti ẹnu ẹni yẹn fún ara yín. Ẹ jẹ́ kẹ́ni yẹn ó fẹnu ara ẹ̀ kó fi sọ́. Nítorí awífúnni kó tó dáni. Tí Tinubu bá ń retí second time, tá ń gbé billboard, mo ń ráwọn billboard kan l'Ábùjá
wọ́n sọ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀ o, irọ́ sì ni bọ́n ṣe máa ń ṣe ni àwọn ò mọ̀ ń pa ẹ̀ o. ẹ tí ì lójú ọdún ẹ tí ì lọ́dún kan àbọ̀ ẹ ti ń ronú ọdún mẹ́rin míì ọmọ olódòdẹ àmọ̀ràn díẹ̀ ni ẹ jọ̀ọ́ ẹ bá mi like ẹ ṣáà fi ránṣẹ́. màá sọ wípé tó bá pẹ́ jù kí Tinubu ọmọ olódòdẹ kó tó gbégbésẹ̀ omi máa tẹ̀yìn bọ̀gbìn ẹ̀ lẹ́nu. Fellow Nigerians, my name is Timothy Abiodun Olatokunbo Tubiyele. I followed the demonstrations. Some turned riotous. Some of the demonstrators were arrested. I learned they are now being charged for treason. I have to be honest. I am yet to see the charge sheet. But I had a top functionary of the present government address the world that demonstrators tried to overthrow the government of the land, and that they should wait for a change, wait for the next elections. I heard on a video a top lawyer, I think he's acting for the government. He said that demonstrators are being sponsored by foreign interests. I believe these demonstrators are being tried for treason just to deter other Nigerians from demonstrating. Demonstrators claimed that they were demonstrating against hunger in the land, which is real to many Nigerians. They claim that they were demonstrating against bad governance. When and how can demonstration against bad governance and hunger in the land turn to treason? I am pleading with the Honorable Attorney General, Chief Lateef Fagbemi. I have never met Chief Lateef Fagbemi in person. I've seen him at a distance in a party, but I've never met him in person. I was told that he was called to the Nigerian bar in 1985. In 1985, I was a junior lecturer at the Nigerian Law School, Victoria Island. I can't remember Chief Lateef Fagbemi as my student, but I can remember some of my students who were his mates. I remember Honorable Ogala, Babatunde Ogala, SAN. He was my student. I remember Chief Femi Fani-Kayode. He was my student. I taught Chief Femi Fani-Kayode Nigerian legal system. I taught lawyers who trained in foreign university. I remember Niyi Owolade, former Deputy Speaker, Osun State House of Assembly, former Commissioner for Health, Osun State, former Attorney General, Osun State. I remember Bola Ladna, the daughter of the law legend, Harry Ladna, who is now the managing director of one of the foremost banks in Nigeria. Ruth Banham. No, there's this other lady. Two of them studied abroad. They were newscasters on TV. That's almost 40 years ago. I've forgotten their names. So, Chief Lateef Fagbemi, I was called to the bar in 1980. I'm your senior at the bar. I am pleading with you
as your senior, I am pleading with you as your teacher. Please, if it is true, I will be happy if you deny all that I've said. Withdraw these charges. Demonstration is not treason. Don't keep this. Wọ́n ti ọmọ olódòdẹ, òun náà dẹ̀ ń tira ẹ̀. Àwọn West wọ́n ń tì í. Ṣùgbọ́n ẹni tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, tí mo sọ pé ó jẹ́ ọ̀tá fún Tinubu yẹn, ẹ̀ ń bá mọ ìyàwó ẹ̀ kó pè é, òun ló máa tì í pa. Ṣé ẹ rí ìlú yẹn? Ó jẹ́ ìlú tó nífẹ̀ẹ́ púpọ̀. Nigerians, ẹ jẹ́ ká gbé fún wọn. Ẹ jẹ́ ká kì wá ká yìn wá o. Òótọ́ ọ̀rọ̀ ni ká má sọ o. Ẹ jẹ́ ká yin àwọn aráàlú yẹn dáadáa. Bọ́n ṣe ń tì wọ́n tán ń sún, tán ń tì wọ́n tán ń sún, tán ń adjust sí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé epo tán ń rà yìí ńsìnyí, kó tó tọ̀sẹ̀ mélòó kan, wọ́n á tún ṣe, wọ́n á tún adjust sí. Ṣùgbọ́n kinní kan ni ó máa pọ̀ sí. Ọmọ téèyàn bá ti ń nà, téèyàn bá ti ń nà, téèyàn bá ti ń nà, tí nínà yẹn dé sáà kan, ẹgba yẹn ò wá ní dùn mọ́. Àwọn bàbá wa, àwọn ìyá wa tán ti tọ́mọ, ọmọ Yorùbá ní ọmọ yẹn á yegbì. So òun lẹ ṣe rí tí orí gígé tí ò jọ àwọn ọmọ kan lójú mọ́. Ọmú fífá kò jọ wọ́n lójú. Kán gbé èèyàn tà, kán lọ ta ìyá èèyàn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé mi ò sọ fún yín, ọkọ àtaya wọ́n kòlúùdù papọ̀, wọ́n lọ ta ọmọ. Ẹní mo parọ́, ó dá ibẹ̀ ni kẹ́ ẹ dó sí. So ìlú yẹn ti ń yigbì. So oníkálùkù ti wá wò wípé owó, ọmọ tí wọ́n bí lóòjọ́ yóò máa láìjẹ̀ báyìí. Oníkálùkù ti wá yigbì. Tó bá wá dé sáà kan, kò sí, Nàìjíríà ò lè survive bí wọ́n ṣe ń bá a lọ yìí. Á wá padà di revolution. Ihun tẹ́ ẹ̀ béèrè fún rárá á kàn déédé dé lójijì. Agbára èèyàn wá ní ká mọ́. Ẹ lè káwọn kan tán protest kẹ́ sọ pé treason ni, ká sọ pé kinní kan, ìgbà kan, káwọn kan máa tì yín. Ọmọkùnrin tó wà ní House of Assembly nígbà, House of Representative ńgbà yẹn, tó jọ̀gá wọn ńbẹ̀, speaker ibẹ̀, tó bá Tinubu ṣiṣẹ́, tó wà lọ́wọ́ ọ̀tún ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni ọ̀tá Tinubu, òun ló dẹ̀ máa tì í pa. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀, mo tún sọ̀rọ̀ lónìí gẹ́gẹ́ bí wòlíì. Ṣé ẹ rí tó máa padà ṣẹlẹ̀ nílùú yẹn? Á kàn déédé dé lójijì. Ó lè jẹ́ pé èèyàn kan péré, ó lè jẹ́ ọlọ́kadà kan náà máa kọlura, tán máa jà, wàhálà dẹ̀ dé. Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe ń lù wọ́n, bọ́n ṣe ń sún, bẹ́ẹ̀ ṣe ń tì wọ́n, bọ́n ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń gbá wọn lójú tẹ́ ẹ̀ ń ṣe, táwọn àwọn pásítọ̀ gan ihun tán kólẹ̀ ńbẹ̀. Chọ́ọ̀chì ẹlòmíì, chọ́ọ̀chì kò ní dúró mú fìlà ẹ̀, kò ní dúró mú kọ́kọ́rọ́ jẹ́ẹ̀tì tó ti gbowó lọ́wọ́ àwọn èèyàn tó rà. Ojú á dẹ̀ máa gbà mí tì lẹ́ẹ̀míì fún irú bàbá Adébóyè, àwọn bàbá wa tó ní MFM, àwọn bàbá wa tó ní Deeper Life, àwọn bàbá wa tó ní kí lẹ tí ń pè Winners Chapel, Oyedepo. Ojú á máa gbà mí tì ńgbà míì. Tán bá ń sọ fáwọn ọmọ church pé kán máa pray sórí ìṣòro tá a mọ̀ wípé kì í ṣàdúà ló yẹ kó tán. Wọ́n máa ju tambourine ká títì. Òun á dẹ̀ mọ̀ wípé kì í ṣe ìṣòro Nàìjíríà nìyẹn. Àwa ní káwọn èèyàn lọ máa pray. A dẹ̀ mọ̀ pé ìkà là ń ṣe. Ojú á gbà mí tì lẹ́ẹ̀míì tí n bá wò pé èmi gan jẹ́ ìránṣẹ́ Ọlọ́run. Màá wí pé torí Ọlọ́run, táwọn bàbá wọ̀nyí dẹ̀ rìnrìn àjò. So àwọn èèyàn wọ́n ti wá sún débi wípé wọ́n ti yigbì. So ńgbà tí wàhálà bá dé, ikú ò jọ ẹnikẹ́ni lójúmọ́. So ihun tó máa padà ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwa tá a jẹ́ Yorùbá lẹ̀ ń bojú ẹ̀ jẹ, ọmọ olódòdẹ, ojú tó yọ ọbọ́ tí ò fọ́, ẹ̀ ń dójú tì wá. Ẹ dójú ti ìran yìí ó pọ̀ jù. Báwo lèèyàn ṣe fẹ́ gbé
báwo ni kán tiẹ̀ ṣe sọ́ná fún àpẹẹrẹ kí wọ́n máa ta abọ́ ìrẹsì fún àpẹẹrẹ kán máa tà á ní 100 naira kẹ́ ẹ tó débẹ̀ kó dẹ̀ fò lọ sí 1000 naira láì tí ì pọ́dún kan ààbọ̀. Ẹ̀yin kọ́ a ò pẹ́yìn lẹ bàájẹ́, wọ́n ti ń bàájẹ́ kẹ́ ẹ tó débẹ̀ o, tẹ́yin náà dẹ̀ pẹ̀lú gbogbo wa la jọ bàájẹ́ débẹ̀. Ṣùgbọ́n ratio sí kíní fi bàjẹ́ yìí ó ti pọ̀ jù o. Bí èèyàn bá sì kágídí borí tí ò bá dá Nàìjíríà padà sí ríjíọ̀nà báyìí, tẹ́nìyẹn rò pé òun dun 2027, àwọn Ìgbò náà ẹ gbàgbé wọn ò lè dìbò fún ẹ. Bẹ́ẹ̀ ni sà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Màdúgùrí lọ́wọ́lọ́wọ́. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Màdúgùrí. Inú omi òun ni vice president ẹ ti ń rìn. Kò sí pílánì kankan fáráàlú, kò sí nothing. Àwọn ọmọ ní Libya rẹ́kẹrẹ́kẹ́, àwọn ọmọ 13, 14 gbogbo wọn wọ́n kú sínú omi, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Kì í ṣe ojúyọbọ ló kọ̀ sí gbogbo eléyìí nìkan o. Ṣùgbọ́n tá a bá fẹ́ kí kinní kó lójú, ẹ má jẹ́ á tanra wa. Ẹ jẹ́ ká gbé lọ sí competitive structure. Ká máa sáré. Irú àwa yìí nígbà náà, èyí tá à ń invest, tá à tiẹ̀ mọ, àwọn èèyàn fẹ́ invest. Tọ́rọ́kọ́bọ̀ tán ni wọ́n ready. Ṣùgbọ́n ìlú yẹn ti bàjẹ́ ju wípé kẹ́nìkan ó jókòó s'Àbújá kẹ́ ẹ máa pín. Ọmọ olódò dẹ kò lè ṣiṣẹ́ o. Ṣé mo rántí máà nìkan tó rìn wòwò létí òkun, ṣé ẹ rántí? Tó rìn wòwò tó lọ ń gbàdúrà fún Tinubu. Ọlọ́run ló ikùn ẹ̀yìn á ti máa rá díẹ̀díẹ̀ báyìí. Ẹ gbọ́ nǹkan tẹ́ni sọ. Ladies and gentlemen, today petrol is selling across Nigeria for an average of 1,000 naira per litre. Value-added tax is climbing to 10%. According to latest news from the government, inflation is above 30%. The naira is exchanging at 1,650 naira. But one thing is certain, Nigerians will adjust. The Nigerian ability to adjust to pain is mysterious. And that's all we do. We adjust. It's our blessing and our curse. It's the thing that makes us able to thrive in any part of the world and come out on top in comparison to other people around us. But yet, it is our biggest curse. It's the curse that makes us find excuses to understand why we continue to suffer, no matter how bad it is. That curse will make you adjust and never actually demand an end to your suffering. If the great Fela Kuti was alive today, he would have made another suffering and smiling song, if you remember. A remix will be due in 2024. Now, those elected into office are not bothered because you are Nigerian and you will adjust. Those elected into government will continue to gather so much so they never get to feel your pain. They will stay in government and fund a life of dreams for their families, send their children to school abroad, buy houses abroad, even buy new citizenships for themselves in choice countries around the world. But you, the average Nigerian, who stood in the rain and sun to vote these people into office, you will adjust. Yes, you will. Your earnings will remain the same year after year and tenure after tenure. Your salary and your earnings will remain the same or even lose value to inflation. But the Nigerian in you will adjust. Some will even have time to be tribal bigots while they adjust. You will have time and mental space to know who is Yoruba and who is Igbo and who is Fulani and who is from Abakaliki. But the Nigerian spirit in you will never actually say enough is enough. Instead, you will adjust. There's nothing like being pushed to the wall for the average Nigerian. The average Nigerian will move from eating 3 meals a day to eating twice and to even eating once a day if you're fortunate enough. And the average Nigerian will convince himself that they don't even need to eat that much because you are busy. Yes, you will adjust. And a few months later, you will be pushed again to the wall with new taxes. The wall in Nigerian context is elastic, so you never really fight back because there's always space for you to make adjustments to more suffering. There's space. In the last few weeks, there have been stories of dozens murdered or kidnapped in Sokoto and Zamfara State.
those lives are not less important than the lives in other parts of Nigeria. And we all know that our government is failing in its most important task, the security of lives and property. Businesses are failing. Nigerians can't afford food or transportation. But as our fellow Nigerians mourn their loved ones in Sokoto and Zamfara and some of all those states, and as Nigerians are introduced to new taxes and the most expensive petrol in our history, once again, we will adjust and adjust and adjust, because that's all we do and is what we are good at. Good morning, Nigerians. Adjust and adjust and adjust. But in Timori, ó kọjá adjust this time. Nǹkan kékeré báyìí ló máa ṣẹlẹ̀ Nàìjíríà, á dẹ̀ gbiná. Tí Nàìjíríà bá lè survive fún nǹkan tí mo rí yìí. But the hard way is the only way. Tẹ́ bá fẹ́ kí Nàìjíríà kó jẹ́ Nàìjíríà, so be it. But in tó lè tán ìṣòro yẹn lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ yìí lọ́wọ́lọ́wọ́ ni wípé national conference kán tètè yá ṣe, kán tètè sọ pé kóníkálùkù tiẹ̀ lọ máa ṣe regional government yẹn. Ẹ tètè bẹ̀rẹ̀ kíákíá. Àwọn tó wà lókè ọya gbogbo resources minerals wọ́n máa ṣe kíni, wọ́n máa kó jọ. Àwọn tó wà ní east wọ́n máa kó mineral resources wọn. Àwọn tó wà ní west wọ́n máa kó mineral resources wọn, wọ́n máa fi ṣe iṣẹ́. Ìlú yẹn á wá di ìlú production, kò ní jẹ́ consumption center. Ìlú tí ó jẹ́ the most black populous nation today òun ni ìlú yẹn. Ṣùgbọ́n tá a bá wá ní ká kà lọ ká kà bọ̀, more than 60 million of Yorubas ló wà nílùú yẹn nìkan ká má ka àwọn tó wà lágbàáyé pẹ̀lú ẹ̀. Mo dẹ̀ rí ìlú ní Europe tí wọn ò pé 10,000. A rí oní 5 million, a rí oní 20 million tó jẹ́ odindi ìlú tó dẹ̀ ń ṣe oríire. Mo rí ìlú tí mo dé tí mo rí pé wọn ò ní resources, kò sí nǹkan kan. Tax kò ná lò ń bẹ̀. Ṣùgbọ́n irú ìlú Nàìjíríà tẹ́ ẹ kàn wà l'Ábùjá, ọmọ olódò dẹ, gbogbo àwọn tẹ́ ẹ kó yíra yìí. Ẹ sọ pé àwọn ọjọ́ ọ̀la tó yẹ kó tún ìlú yẹn ṣe, àwọn ọmọ tẹ́ ń groom, àwọn ọmọ yín olóṣèlú, àwọn ọmọ tẹ́ ń groom wọ̀nyẹn, àwọn ọmọ wọ̀nyí, ẹ jẹ́ n fi wọ́n yín, àwọn ló máa pa àwọn ọmọ tẹ́ ń groom yìí. Torí wọ́n máa gúdù bàjẹ́ bíi sniper, bíi kán gúdù ní nǹkan tí ò dáa, àwọn ló máa padà dé, because kò sí bí olówó ṣe lè survive láìsí mẹ̀kúnnù. Àwọn tó lọ Nàìjíríà kọ́ ṣe báyìí máa lọ. Àwọn Nàìjíríà. And our president is collecting 1,300, 1,500 from us, and he's doing nothing. Please, we need your help. Our help, we are going to bust this place because all other nationalities are running away. But we Nigerians, we stay calm because we want to defend our country. We want to protect our name. We want to protect our country, Nigeria. Yes. Yes. Yes.
Now, if you are not taking any step, we are going to take a step by step. We are going to take a step by step. We are begging you guys now to please don't to worry. ẹ wo ọmọ ẹ lára ọmọ àwọn tó ń sá lọ sí Libya, ọmọ olódòdẹ inú àwọn ọmọ ẹ kò sí níbí o. ìṣètìn tí Ṣèyí Tinubu gan lè lọ sí ibí pẹ̀lú jẹ́ẹ̀tì tó ń gùn kiri, jẹ́ẹ̀tì Nàìjíríà. kẹ́ ẹ mú ìfọmọnìyàn ṣe, kẹ́ ẹ mú lọ́kùnkúndùn. Irú àwọn ọmọ wọ̀nyí bá padà dàgbà, táwọn ọmọ yẹn bá padà dàgbà, àwọn ló máa jẹ́ ìṣòro fún àwọn ìran yín. Ẹ lọ kọ sílẹ̀, law of karma ni, àtúbọ̀tán òun ni Yorùbá ń pè bẹ́ẹ̀. Èmi ní tèmi, n tó ń bọ̀ wá ṣẹlẹ̀, ṣé Nàìjíríà lè survive ẹ̀? Màá máa lọ lónìí, mo dẹ̀ tún máa padà wá, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá sọ pé kí ẹ wá mi kó má wá, òòjọ́ báyìí tẹ́yìn tútù bá forí sàpáta, òòjọ́ náà òun lẹwà ara rẹ̀ bàjẹ́ o. Ó dàbọ̀. Do I think that Nigeria can continue as one? Yes. Not if it continues this way. Not if it fails to decentralize. Some people use the word reconstruction, some people use the word whatever. But if Nigeria fails to decentralize, and I mean to decentralize as fast as possible, manifestly, not as rhetoric, then Nigeria cannot stay together. Again, it's not Wole Soyinka saying this. Everybody said it. Generals have said, ex-generals, ex-head of states have said it, politicians have said it, analysts have said it, economists have said it. And sometimes we get that, and that's what's happening to people in the streets. That's where they're moving. That's why they're demonstrating. That's why they're defying even threats from the police, from the government. If you demonstrate, you're a threat to us. If you do this, we'll deal with you. We'll talk to you in language which you understand. It doesn't wash with anybody any longer. Because if the nation is on a suicide slide, the people who feel that they do not deserve that kind of suicidal plunge, they have a right to say, sorry.